sọdún èyí o kíkẹ́ lọ́mọ wà sàmọ́dún mọ́dún ìbùkún olúwa ọmọ adédọ̀tún o ọdọọdún nírú lásọgún o ọdọọdún làkàlàmọ̀gbọ́ ń sọgbọ́n o bóun wá ti ṣe sọdún èyí o kíkẹ́ lọ́mọ wà sàmọ́dún mọ́dún o. Ogbomoso, Ogbomoso, Ogbomoso àjílété Ogbomoso. Ó fẹ́rẹ̀ gẹ̀gẹ̀ ó yá gbé mi kárẹ̀ lu Ogbomoso. Níbi wọ́n ti ń gbé jẹ̀ka kí wọ́n tó mú nǹkan yangan máa fi ìjà bí wọ́n máa fo ògbójà bí èso ọ̀dàrà. Ogbomoso, Ogbomoso àjílété. EJALÓNIBÚ mo mọ̀dé mo wá rí bá mo rí ìbálòwẹ̀ lẹ́dùn mọ́rẹ̀ lóde tó níná. Àrẹ̀mú lọ́rọ̀ wọn olúwa rẹ̀ mí lẹ́kún lọ́rọ̀ wọn tó ní mọ̀ kí òrékè lẹ́wà tí sọjọ́ bí lò níná. Ẹni bá wà ń dẹ̀mọ̀ kọ́ dákun kọ́ mọ́ bá ń ké sí ní ìgbẹ́jẹgbẹ́jọ́. Kíkẹ́ lọ́mọ ọmọ adédọ̀kun orí rẹ̀ àfihàn ire mo pè ọ́ sí. Bàbá ń gbọ́ mi mọ́ mi kàn lónìbó ní ké sí ọ. Òní làyẹ́jọ́ ọjọ́ òbí rẹ̀ ni mo ṣe ń dání kànjọ̀kànjọ̀ tí mo ṣe ń kí ọ bí ológun ẹrú tí mo ṣe ń kí ọ bí òní ìwọ̀n fọgbọ̀n. Mo ní happy birthday to you òrékè lẹ́wà mi àfọjọ́ gbogbo dára bí ẹgbẹ́ ẹni tí gbogbo ọkùnrin pàdé lọ́nà. Ó ní bẹ́ẹ̀ yóò bá ń jẹ́ ẹni dákun kíkẹ́ lọ́mọ mọ́ jálè ẹni. Kíkẹ́ lọ́mọ ó yá gbéra ńlẹ̀ kó dìde kárẹ̀ lé bàbá tó bí wọn lọ́mọ torí òní làyájọ́ ọjọ́ òbí rẹ̀. Mẹ́bí wọn lọ́mọ Ògbómọ̀ṣọ́ ọmọ ajílété níbi wọ́n ti ń gbẹ́jẹ̀ ká kí wọ́n tó mú kan yangan. Ògbómọ̀ṣọ́ ọmọ afọ̀gbọ́jà bí èṣù ọ̀dàrà. Ògbó ni wọ́n fi ń jà lọ́gbọ́n lórí òṣè bí eré lọ́ba Jagungbadé bólúwa rẹ̀ ń ṣe nílé bàbá tó bí wọn lọ́mọ. Mọ̀mọ́ ń jà ọmọ lówó ẹ̀bọ́n lé ọba Jagungbadé dákun mọ̀mọ́ bá ń jà. Ìyá bàrú ló kú wọn lágbo òroko bàbá bàrú kú wọn lágbo òṣòjòjò. Kòkó gbẹ̀gìrì ló fọ́ ló sọnù ní bàrú ilé làbá sunkún títí títa lè dákẹ́ ẹkún. Kíkẹ́ lọ́mọ ni ọmọdé kànjọ̀kànjọ̀ nínú ọláńlá ọba mi. Láyé ń kú òde létí ẹgbẹ́rẹ́ bàrúkú ọdẹ sàtì àbà nílé bàbá tó bí wọn lọ́mọ. Ibi apẹ̀rin sí là mọ̀ pé lókè erin ibi apẹ̀fọ̀n sí là mọ̀ pé nísàlẹ̀ àkwà ibi apọ̀nrá sí là mọ̀ pé lọ́sàlẹ̀ ọ̀rá nílé bàbá tó bí wọn lọ́mọ. Bàbá yín la jagun títí tó jagun tó wá fọ̀ páàtì tó wá fà. Ọ̀pọ̀rọ̀ sọ́jà ajagun ogun òwálé jàjàjàrí kókó ọmọ ajílété lọ nílé bàbá tó bí wọn lọ́mọ. Kíkẹ́ lọ́mọ àní ọmọ wo lẹ mọ́ra bá kékeré nílé bàbá yín àṣàjù jù balẹ̀ àgbàlagbà àṣà nílé bàbá yín àṣàjù jù balẹ̀. Ògbómọ̀ṣọ́ ọmọ ajílété sógo tiwọn mọ́ bínú ẹnì kankan ọmọ ògbórí ẹlẹ́mọ̀ọ́sọ́ ṣe fìlàfìlà nílé bàbá tó bí wọn lọ́mọ. Ọmọ àjọ pákẹ́ ní mo jẹ́ mo ṣe èkùlù mo ṣe mọ́lẹ̀ lẹ́pà èkùlù lámọ̀ ṣe àmọ̀ ní ṣẹ́gun nílé bàbá tó bí wọn lọ́mọ. Kíkẹ́ làwọn ọmọ ní kórí odò òòṣà mọ́dún mọ́dún. Ó wá dì nínú owó nínú ọlá nínú ìfọ̀kànbalẹ̀ lọ́lá ọba mi aláwùrà. Àrẹ̀mú ló ní mọ̀ kí ọ̀hún tó ní mọ̀ wí fún ọ wípé ó di wẹ́rẹ́ ọ̀ ní báwọn náà jà wẹ́rẹ́ olóòdì wàrà ọ̀ ní báwọn náà jà wàrà. Òrékè lẹ́wọ̀n ọmọ ògbóhùn lẹ́nu EJALÓNIBÚ ní kí ọ ní méje mẹ́jọ mẹ́sàn mẹ́wàá. Mo ní kó oríire àsọ̀rọ̀ mọ́rọ̀ ó ti rọ́dún èyí náà ó wá di dandan kan ṣàmọ́dún torí àṣeṣe túnṣe àṣeṣe túnṣe. Bàbá rórógbó lọ́dún èyí àmọ̀rí lọ́dún tí ń bọ̀ bàbá róbì lọ́dún èyí àmọ̀rí lọ́dún tí ń bọ̀. Mo ní àṣeṣe túnṣe àṣeṣe túnṣe bọ́ọ̀ ti ṣe yìí náà wàá ṣe mí sí àṣeṣe túnṣe.